ojúmọ́ re o ojúmọ́ re àjígbàrí ọládùá o ojúmọ́ re o ojúmọ́ re ilẹ̀ tó mọ́ ọ lónìí o ojúmọ́ re ọ̀nà sí ọ̀nà là ojúmọ́ re ni ojúmọ́ owó ojúmọ́ ayọ̀ ojúmọ́ àìkú tí ṣe baálé ọ̀rọ̀ ó dá mi lójú níre lójú owó rí o ire gbogbo kàṣà ìwá ọ̀wá o ire gbogbo ọládùá o ọ̀gá mi pàtàkì pátí mo kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni torí ọjọ́ ńlá o lọ́jọ́ tó ṣe pàtàkì ọjọ́ tá a bí ọ sáyé ọjọ́ mọ́ni gbàgbé ló jẹ́ fún gbogbo ẹbí tó bí ọ pátá porogodo mo kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni ẹ̀gbọ́ o ẹ̀tọ́ o ẹ̀fẹ̀rìgì jóbi torí ọdọọdún ni láǹṣogún o ajígbàrí ọládùá o ọdọọdún nìrókò sọgbọ̀n ọdọọdún làbí ẹyàsọ àádọ́ta ọdọọdún lọ́mọ oṣù nípa owó ọdọọdún lọ́mọ oṣù nípa ọrọ̀ ọdọọdún lọ́mọ oṣù nípa ọlá nípa Elédùmarè ọba mi ni Èdùmarè ọba mi òkè tó jẹ́ kó rọ̀jọ́ òní tó yẹ kó rọjọ́ tá a bí ọ sáyé ó dá mi lójú àṣọdúnmọ́dún níṣàwó àṣọdúnmọ́dún àṣọròmọ́rò níṣàwó àṣọròmọ́rò oṣọdún èní wàá ṣẹ̀mí nínú owó nínú ọlá àtàkù tí ṣe baálé ọrọ̀ mo kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni happy birthday to you o. àjígbàre o ṣe báyìí ẹ̀yin lọ́mọ ọlọ́pàá nírawèé àdé bíi pé ọmọ àgbórí ọkà ṣẹbọ ẹnìní ọmọ ejò méjì nìní ló ṣọ̀wọ́n lẹ́jọ́ àrà tó kẹ́ ṣaṣa mo sọ pé ònìní onípàwọ̀dà kó gbẹ́sẹ̀ rẹ̀ lókè lọ́wọ́ láéláé ìyá mi ní ó gbélé lọ́wọ́ dà ó ṣẹ́rí ọmọ ṣẹ́rí wọgbó olúmọ̀dí. bá mi ajígbáre kìkì ọlálàpà bẹ́rù bá ní ọmọ ní tirẹ̀ ìwọ̀fà ní tirẹ̀ lókè apà onílé jòórì o ọ̀làlọ́ká ó yàn ọmọ ejò lágbàdé kò rẹsẹ̀ yàn ọmọ ejò lágbàdé kò rẹsẹ̀ yàn ọmọ alápá òsì nílé wọn joyè kándún o. mọ̀nàmọ́ná náà fi ń jà sípa nímòde paramọ́lẹ̀ ajá rólé dúdú gbàlàjà náà fi ń jọjọ mu àgbádúró gbọ̀dọ̀ náà fi ń jẹ́ ìsà àlápá tẹ́rẹ́ gbàlàjà náà kúkú fi ń jolúwo. bá mi ajígbàrí ọládùá mo kí yín wípé ìgbà ọdún ọjọ́ kan ni. àwọn òwòrúurú ló jẹ́ lọ́mọ̀ṣọ́ ìlú ẹni ní ọmọ méjì ọmọ alápá ọmọ àjòyìn àgbólú ọ̀ká o àgbólú ọ̀ká ọmọ àjòyìn ẹni ní ọmọ èrè ìlápá ọmọ àjòyìn ní màjà mo kí yín wípé ìgbà ọdún ọjọ́ kan ni. káre o mo ní bẹ́yìn ni ẹ̀yin lọ́mọ olúfà lóye ọlákọ́lé ọmọ àpèlẹ́yìn mo so bí ẹni tí ń láyìn ẹ̀yin lọ́mọ ògbórí ọ̀ká ṣẹbọ mo kí yín wípé ìgbà ọdún ọjọ́ kan ni. ẹ̀yin lọ́mọ ògbórí ọ̀ká ṣẹbọ ẹ̀yin lọ́mọ ògbórí ọ̀ká ṣẹbọ èjò láwọn máa jìgbó ejò. bá mi ajígbàrí ọládùá aṣọ mélòó ní kúkú bẹ lápá àti ṣiṣẹ́ aṣọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní kúkú bẹ lápá àti ṣiṣẹ́. èkíní ṣe rómi èkejì ń ṣe lọ́mí ẹ̀kẹta níbẹ̀ ò tiẹ̀ lọ́mí rárá èmi ò ṣàìmójú mi bàtà nílé àgbà ejò láwọn máa jígun ejò mo kí yín wípé ìgbà ọdún ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ejò rìn ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ejò rìn ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ejò rìn lọ́mọ aráyé fi ń pa wọ́n bẹ́ẹ̀jọ ò bá tètè gbọ́gbọ́n kárí nǹkan pọ̀ pé yíyá ní yẹ ni ikú kì bá ti pọmọ ejò lọ́nà. bí ọ̀ka bá ṣáájú mo ní pé bí ọ̀ka bá ṣáájú kí paramọ́lẹ̀ ò tẹ̀lé kàgbà ejò náà máa wá wọ́rùrù bọ̀ lẹ́yìn ìran bàbá lákù bàbá ta ní òtí ẹ̀ wá dúró dọmọ ejò lọ́nà kò sí. mo ní iye kan ni wọ́n o bá mi ọládùá o iye kan ni wọ́n o tó sùn wọn lẹ́jọ́ àwọn ọlọmọ àjàó mọ̀ṣọ́ tó ti òde ọ̀kí ńlé wá mo kí yín wípé ìgbà ọdún ọjọ́ kan ni.